Alema. Ẹ jọ̀ọ́ sà. Ẹ káàárọ̀ sà. Yes, ma. Ọ̀tún mo wọlé lálẹ́ yìí. Ẹ jọ̀ọ́ ọmọ mi kan àti ọkọ rẹ̀ ló jà. Okay. Ó sì kókó ní nígbà tí ìjà yẹn lé tí ọkọ rẹ̀ sọ pé òun máa fi ṣògùn owó. Wọ́n ní kí wọ́n separate, wọ́n sì lọ sí welfare. Wọ́n tún rí bí ọkọ yìí ṣe ń ṣe wípé ó wà ní ìwà rẹ̀ ò nọ́mà. Àwọn welfare wa ní wọ́n ti separate díẹ̀. Wọ́n ti wá separate ní oṣù tí tó bí ọdún 6. Àwọn fámìlì mi wá sọ èmi náà kí ìpẹ́ kókó ọkọ ṣùgbọ́n kan ti yára bóyá àlàáfíà ó wà nítorí tó ọmọ abẹ́ ìyá ni ọkùnrin yẹn ọ̀rọ̀ tí ìyá rẹ̀ bá ti sọ fún náà ló máa ń ṣe. Èmi náà wá sọ fún yín pé kò gbọ́dọ̀ lọ́kọ mi o torí pé èmi tí mo jẹ́ ìyá rẹ̀ mi lọ́kọ mi ṣùgbọ́n nídìílé ọkọ yẹn ìyá àti bàbá ti separate. Èmi ò dẹ̀ mọ̀ pé ó léwu tó bá tiẹ̀ téèyàn bá ń bá wọn lẹ́yìn ò lè mọ̀ pé wọ́n separate. Níbi ìsìn tọkọ yẹn tó wá ń padà wá èmi ní òpẹ́ kó kọ̀ torí àwọn ọmọ kí ègún wọn máa lọ fẹ́. Àwọn ẹ̀gbọ́n mi wá sọ wípé kó tiẹ̀ wá káwọn bá wọn sọ̀rọ̀ nítorí níbi káwọn sì bá wọn parí ẹ̀. Ọkùnrin yẹn kò wá sí ilé àwọn fámìlì rẹ̀ ilé àwọn ẹ̀gbọ́n mi yẹn pé kí wọ́n bá wọn sọ̀rọ̀ nítorí gbogbo ẹ̀ náà ló ṣojú wọn. Ṣé kó máa wá lọ sí ilé rẹ̀ láì jẹ́ pé ìjókòó gidi wà láti bá a sọ̀rọ̀ mọ́ra ní ìfẹ́ gbọ́ lóye. Ẹ ṣé mọ́mì yẹn pẹ̀ fún wa mà. Mọ́mì. Yes sir. Màá béèrè kan lọ́wọ́ yín mà. Gẹ́gẹ́ bí ọkùnrin alálùbáríkà, gẹ́gẹ́ bí ọkùnrin tó ti léèrè jáde, gẹ́gẹ́ bí ọkùnrin tó nífẹ̀ẹ́ ọmọ yín, gẹ́gẹ́ bí ọkùnrin tó nífẹ̀ẹ́ ọmọ tí ọmọ yín bí fún, gẹ́gẹ́ bí ọkùnrin tí ò fẹ́ kí ìgbéyàwó yẹn kó dàrú, kò sí ibi tí wọ́n ti gbé kádé alẹ́ tíjà bá tiẹ̀ ṣẹlẹ̀, gẹ́gẹ́ bí ọkùnrin tó jẹ́ ọkùnrin alálùbáríkà tí ò ṣubú lórí ọ̀kadà mà. Ǹjọ́ yẹ kí àwọn ẹbí ìyàwó pè é kó mọ̀ dáhùn? Ẹ dá mi lóhùn gbólóhùn kan ni. Kò yẹ sà. Gẹ́gẹ́ bí ọkùnrin tí ò fẹ́ tó bá nífẹ̀ẹ́ tí ò fẹ́ kí ìgbéyàwó yìí ó dàrú ṣùgbọ́n tán bá ti lè pe ọkọ ọmọ tí ò bá ti lè dáhùn ẹ má jẹ́ ń tàn yín kó kálukú kẹ́kọ̀ọ́ ẹ̀ ní sọ yẹn o. So ti eyín sí náà. Ó ti bímọ 3 fún yẹsà. Èèyàn lè bímọ ogún ọmọ fún yẹn kéèyàn dàrú ìyẹn kọ́ mò ń sọ mọ́ mi. Ìtẹ́mi sọ sí ni pé níwọ̀n ìgbà tí ò ti dá yín lóhùn yẹn èmi ò rò pé eléyìí ṣe tán fún ìgbéyàwó. Ìtẹ́mi ó sọ ti tèmi òun nìyẹn o. Ẹ̀yin lẹ wá mọ tẹ́ ẹ lè ṣe lórí ìrìn àjò yẹn o. Báwo ni ẹ ṣe jẹ́ nìyẹn wà ẹ kú kalẹ̀. Ẹ ṣé sà.